Imota lori mi ofuni. Imota lori mi ofuni alabi. Bobo imota lori mi ofuni. Imota lori mi ofuni. Kono kati no magbara aula na funi. Pati ye kogun pogbon agoni ode. Oni moto ni popolo ko di wahala. Ibi ota gbe pete pero lemi lore. Banda won le toro robi olohun. Banda won le toro robi olohun. Banda won le toro robi olohun. Bismillahirrahmanirrahim wa bihi nasta'inu ahunaka ya mu'in. Allahumma aftah lana kitabaka wa sunnata nabiyyika zahiran wa batinan. Batinan wa zahiran. ورزقنا العمل بإمام جائزاتك المقدسة اللهم آمين. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. إنا سنلقي عليك قولا ثقيلا. إن ناشية الليل هي أشد وطئا وأقوم قيلا. إن لك في النهار صباحا طويلا. واذكر اسم ربك وتبتل إليه تبتيلا. رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا. واصبر على ما يقولون وهجرهم أجرا جميلا. وزعني والمكسبين أولي النعمة ومهلهم قليلا. إن لدينا أنكالا وجهيما وطعاما ذا غصة وعذابا أليما. يوم ترجف الأرض والجبال وكان Mahamma, may I increase his bow down? Our noble brother, I had to come forward to our feet. He has given us a grateful presentation from the Holy Quran. The sound of the voice is very sonorous. August occasion. Mashallah, the Quran of Rahman. I can promise you, come next year, Ramadan, you'll see a lot of dignitaries here. Even from among us there. I have the pleasure to invite to the high table our honorable chairman of today, Alhaj Muhammad Kamalu Di Lamina Oluwo Sake. Eba, I'm going to call up to me.
eba ko ni ori aga ola ba eba ko fonu wo yi oja so bi lo ba ko to kunrin baba wa ti mo pe jade yi ọlọ ji o tori tọlọ n ba ni ko je pe ba mi ni ko ni ri bi ele iseri ọpọlọpọ ọkọ ló ń ṣe báyìí tíyàwó ẹbẹ ìtakùn ọlọrun tí ò ní kí tiwa yìí níbẹ ọlọrun apadàsígbà ọlọmọọmọ báyìí láìláì ó bí yàwá pé ramadan kẹrí láìpẹ láì jìnà orúkọ kan wà tẹ́ẹ̀ tí ì sọ nínú àwọn ọmọ tẹ́ẹ̀ bí ṣe ń sọ ẹ̀ tí ì sọ fàgbà bí abẹ́ tí ì sọ fàgbà bí látọ̀ fẹ́ fàgbà bí náà méjèèjì ọlọ́run ó ṣe ní rọrùn Èké ò léré, ẹ má ṣe mọ́ kò dá èké ò léré. Ẹ jẹ́ àwọn ọbẹ̀. Mo tún kí màmá wa Alhaja Sekinat Ajayi, àṣẹ láti ọ̀dọ̀ bàbá wa Ọ̀gá Bello, wọ́n ní specially kí n wá bá wọn kí àwọn èèyàn méjì yìí, Alhaja wa Madinat Bari ti dé Ọlọ́run o. Tó ṣe yín báyìí fún bàbá yín jẹ́ láéláé o. Àmàlà àti bàbá wa Alhaja Mistura tèmi ní Success ní ọlọ́run níbi òkun yóò. Sallallahu alayhi wa sallam. Wàlálà àwùlà. Wàlá kúwàdà ìlà bìnnà ìyá àlejò àzí. Mo kí bàbá wa Alhaj Ìṣọ̀lá Taiwo. Ẹ bá gbórúkọ ọlọ́run tó bí. Allahu Akbar. Àwọn ni wọ́n dìde yẹn. Ní báyìí, ìdókòwò ètò o ní láti ṣe àsàgbà àdínkù sẹ́ẹ̀tì náà bí náà bí ìṣẹ̀rí. Ẹ máa ń mẹ́rin sọ́kà máa ń wá ṣẹ́gà. Ní gbogbo ọdọọdún, a máa ń ṣí bẹ́ẹ̀ náà lọ́sọ̀ọ̀sẹ̀. At this junction, I must give a special recognition and appreciate the treasure prayer book of Al-Mu'min. Without being said, almost every month, you must surely request for this treasure book. I am very sure, not that it's 30 minutes on the road, but rather it's actually distributing. The purpose of this gathering and what is in that prayer book, I've gotten approval from all the approving authorities to make the prayer book available here right now at the cost of just 500 naira per copy. So you grab your copy. So back to share that you know. Now on pages D, Oseila Bani, Oseila Bani, Ama Sofwa. There is something very unique in this treasure. قد أوبئ والله الذي لا إله إلا هو الله أحمد الله جلاله رمضان الجلاله رمضان القدوس جلاله أسلم جلاله لمؤمنه جلاله
Especially Alhaj Abimbola Kazim Ibrahim ati Alhaj Yekin Ibrahim. Wọ́n ní kíní kan tún lẹ́yìn lọ́wọ́ lọ́wọ́ báyìí kò dájú ìyàmá ìjà sí o. Tó bá gbọ́ sí ọmọ ẹ̀yìn mi ni. Àwọn ẹrú ọlọ́run tó ṣe ẹ̀mí ìjọba bọ́ ta. Alhaji wa Abimbola Kazim Ibrahim. Ọmọ ẹ̀yìn mi ni. Wọ́n náà tọ́ lọ ní kí wọ́n ṣe kọ́ gbèjà rẹ̀ lọ́kì rè ẹ̀ta ní ẹni àbí lọ́kì. Méjèèjì náà ni bàbá náà kọjú àgbàdá wò wọ́n. Bàbá wa Alhaji Aisha Adeleke, Alhaji wa Kadoso, àti àwọn láti fi yẹn. Ọ̀nà ọ̀tọ̀ la máa ń gbà ṣe, ṣùgbọ́n níbí lónìí, àrọ́dá òwe lára fi ṣe torí active pọ̀. A máa ṣe láti 16,641. That is 129 times 129. Mí ni àdúrà tí ń ṣe. Ṣẹ́tí ni ìtumọ̀ láti is not àánú. Yòókù ni ta fẹ́ pè mọ́ láti pè láàánú. Nǹkan tí ń jẹ́bẹ̀ ni subtle. Kí nǹkan wà subtle. Nǹkan tí ń jẹ́bẹ̀ kí máa ní kan wà subtle ni pé ibi tí ìyẹn ti yòókù ti parí kó lọ sọ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. That is the meaning of that. So orúkọ yẹn láti tọrọ fún gbogbo bí ta bá gbé Ramadan lecture lọ́ba ṣe máa ń ṣe nìyẹn. A máa fi tọrọ fún host wa, family wọn, àti gbogbo ẹni tó ń pè tó dá wọn lóhùn. Ẹgbẹ́ kan ò lè dá yẹn lóhùn àfọlọ́hùn. Gbogbo ata dá wọn lóhùn ọlọ́run dọ́ka gbogbo wa náà lóhùn. Ọ̀lẹ́lá ìlà ìlà ìlà. Sọ ti bá ti start, a jọ máa wípé àpapọ̀ yẹ́ lẹ́tí. Yàlàtí. Ramadan ta wà yìí, àdúrà tèmi ti gbà. Bóò ló ti jẹ́? Ọlọ́wọ́ ọ̀bàná ni kó wá ṣe nǹkan. Ẹ sọ fàdúrà àbàrí ti dé ti gbà. Àbúrà ọ̀bọ̀ náà ló máa gbà. Ami. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatima rukniga wala azima zawatan azrulaki wiliyaki wala dira siratika mustaqimi wala haniya kamta wa migdali azimi subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu alal mursalin alhamdulillahi rabbil alamin Muhammad Sahali tuka ya wa nu wa mu na wa mata. Wọ́n tún ní kí n sọ wípé Hamidito ilayi alani amin. Wabede amudi tati si ha datua. Wabede amudi tati si ha datua. Ilahu rafu, ilahu rahimu. Waku watu huli usima, falamisinua. Waku watu huli usima, falamisinua. Ula chise wipi, akoko romanda no ike ike. Hale wada na valijini, kia harami kodini kei. Eru yosi, kama luwa eja chawi.
Come on, Lucy. I'm looking to my dad, so I do.
Musiba bani ade bai asalami. Musiki bobeta ga partitiona tim belo poini bi. Motiwa fi ala jami. Iyawo ati anti mi ade ni ke ni ke pela me ki gbogbo awa obirin. Mi o fe fi kiki ki fi ba si pe yo bo ni shela. Shela pe ababa ababa mo wa mo adi. Oye ababa mo wa mo adi. Okeme fale baji rumwe asi ha ubaso la ima Taweta timusa inji la siisa sakura sudajani Shebali kurani, emande shebali kurani Rufi yoko wa uwa Asala, asala tukubo ujuta Oye, asala tukubo ujuta Kuna bama omoni Ashajua ye baba fati mota atola umbelela Omani na omabutu la imbaba ruko ya tumi Ewebi imole anobi imeti kwa wawo Shaju ubebe Anobi toshepe kusafi we Nile ya yembi Pesiwe la yebo dini kiyama Auliwe hodaju Mefija koni nungogo esumu Rauz bin la imna shaitana rajin Bismillahir Rahmanir Rahim. O ti to bi odun kerin si karun ti won ti bere election yi ti Olorun de fun mi ni anfani alafia atemi gigun lati ma participate ninu election asiko gba Ramadan ti Alhaji Adebayo Salam ti won ma nse en ti mo expect na ni mo ri nitori pe nigba ti won bere akoyan jo se ni sitting room like small scale something ninu living room won ni ni odun akoko nigba to do odun keji a se ninu ogba die nigba to do odun keta eropo ewo odun kerin nisin atun ase gbe kuro ninu ogba won lo fi the hall so alhamdulillah mo gbaladura wipe wara fano monkano aleya okay okay no ni ko ma lo awon kan ti mo expect ni dada o na ni mo ri pelu won alhamdulillah amenu ba die ni ninu pataki osu Ramadan nitori a le captain osu alapon le ni osu yo ese yo ese olorun ba oba alaforiji o se history for life tori awa ya ba ni adamo nitori ohun lo da wa o de ti mo pe a ma ma dese o wa se history flow line loto olorun tun wa yonda osu Ramadan pe bo ba ti en se history flow line to mo se to se history flow line to se bo se ye ko se fun awon olorun ti o ba di asiko Ramadan o mo history flow line se o mo se o ti o ba ti le gba awe Ramadan gege bi ohun se ni ka gba pe gbogbo o ba ti lo 100 years laye olorun ba alaforiji ni o ni ohun ma fi ori ese wa ohun ma fi gbogbo ito tin sebo ohun ma dari eje oro olohun kan o de ni lo lai ma se tori pe olohun oba ohun soba alabosi ke in soba eleton je ki soba alagabangebe in to ba wi be na le baba yato si o tun wa je pe osu aforiji o tun wa Ramadan ti e ba wo asiko Ramadan o tun je asiko mi o fe mo all over the world bi corruption se po to awon ti won corrupt won ma ri we bole lasiko gba yin bi crime se po to awon ti won commit crime won ma ri we bole ni asiko igba yin personally fun rara wa iwo ti o ba mo pe ibada oran yan ni awe je fun awe Ramadan a ma ri pe lasiko awe alafia ma n to ara ni ka kuru e ka ma ni an lo jina tori pe asiko to ẹgbẹ́gbà tó sọ lẹ́kọ̀ọ́ mo ní à ń lọ́bi wáàsí àyè wáàsí yẹn náà la wà yìí wáàsí náà la tẹ̀fẹ́ ṣe báyìí ṣùgbọ́n wáàsí yẹn ti wá di méjì àkọ́kọ́ wáàsí tá a máa gbọ́ báyìí ká farabalẹ̀ torí wáàsí wà tá a fúnṣẹ́ máa gbọ́ erin wà yìí lásán wáàsí ni wáàsí àkọ́kọ́ tá a máa gbọ́ nísìnyí awa látẹnu bàbá wa asaoti arẹwà fọ́dẹ̀ fọ́dẹ̀ لسان الشرق والشعائب يدم
Adama Allahu shira tabi'i sabati Itabu ibuni Abidhidi Aya ujiwa mwadi Aku kuni aranti Bungu gashele Nijwa duba Adani aranti Ope jile Atu untuli zimbisi Uni aziko Ni ati ni siapa ni miso alamba ni ma koko kieni apoli ni niu eki sheni arifi Shika tuasa ki oli online apoli ni niu eki sheni arifi Awa fawa aruli ano binoje eni kobi ebe niyo ayo lomba Ni bata oro lomu una wano biwasai Abana bilayu, ena falaba Awanusha la yehofuwa, na wano bishimi Ulu anuweyu, yedebi ujishe Enini toni akobawu, yotine utopudule Eni toni tafabawu, emi fumbote kugwe Udeya koto bakmole, unito usipaka Ulu woto bakmole, kunitolo shilailai Tarika to bakmole You don't know what you're doing. You don't know what you're doing. I put that sabulu in the bag. Any friend or my friend, or long you see my friend, it didn't get you any food. Or I shall eat it and get you what I just can't eat. Took a lick and no took a go. Or long you, Papi no say, oh, did you have fun? Oh, took a long did you want? Little is shared to put down. I want fat complaining. Some jacket there, come back to come. I'm going to talk. Kuni yeki le otoshu, otefe kona hugo, ala miyo si mamo, otefe kona hugo, ala miyo si mako, otefe kona muri, ala miyo si mari, otefe kona ushe, lomo miyo si mashe, mashe ila fa uke umo, tota olo bojamu. Totore obawa idu, obala oba toto obalo, Abatu da batu oniku Oni wa la la iloju Oba wa la la ileti Oka ila la ilese Oba tu do mjeti onija Odo inoko ni bongoni Odo shubabo onisu Odo kene shubabo onife Odo amo shubabo onibi Inano shubabo onibi Dutuni eko sene tomo Kumbani eko sene tomo O gari abola unguru, kuyene po yunga tau inko, tau nobi ojurewa. Ishawe shawani, ula somo kwenu iyano, si oso poche kuduro, uumbe shele wa osambe, ufuna wa sheshe osamo, uweje ni bato sombako, ushubadja betile imashu, uumbe kwenu ashe, ujore kwenu ashe, uuse kwenu ashe, kari ayurala usati, Tadalayati ojawa, ebe bote atata, ebe mu France French nonso, obala umba ebeo, Spanish nonso ni Uste, obala umba ebeo, German nonso ni Germany, obala umba ebeo, L'America English nonso, obala umba ebeo, ni Brussels nonso ebeo, obala umba ebeo, ni South Africa Zulu nonso, obala umba ebeo. Ni Zimbabwe won so shona obalo ngba ede won ni Nigeria lodo won bi ibo so te lodo yo ba so te lodo ausa so te lodo ogo ya lo ngba ni so ki to da ya yo ni sha lo ba to lo ngba la la ni sha lo ba ko ye ni ko da la la sa fu ro mi fe patani patani Kozani kote, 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 koz
wọ́n sọ fún ọmọ pé
awon ton awon ipa ni pe ta ba je bi da je ta ba jeun ti e ba tete de an lo ni e o ba yen san je agbe o mo fe fi gba bele ba be ni lo le jeun ni gba yin si o wa jeun tan wa ni afun da je ni 10 minutes o mo yen ba sare pada pe ko wa wo ba be ba ti o ri ba be ti jagbe tan igbe ti stop but baba yen ti weak se pe igbe ma je ki yen weak na am o ba gbe abe ni konko lo ma sare fo wa gbe lodo awon jemo se ni bo se di odo awon jemo ni bi restaurant ti won ti do jeun yen baba yen kan sukun ni o mi ekun yen wa jabo sori omo yen o ni daddy sarasi ni o ni ni ara o ni mi o lo o mi to won sukun ni pe 13 years back ibi gangan na lo mu ti pon baba ko mu na la ilaha illallah Kope? Ah, Isra Jamila. Isra! Walau ta'la l'wukufu bihi Inna l'iza yazuduhu illa al-laziza Walaiza yazuduhu illa al-laziza Ode, talk more, Kope? And go back to Binkane Noka. The same place. Tinu baba ti e ni 30 years back lo ma ti e na ti pon da ida ha e baba lo le neglect baba npa e na bo won o se ba neglected ni gbogbo awon mo baba wa ebi wa ebi baba wa ta support program ni baba ko la support wallahi olohun to olohun ba pelu gbogbo yin o amen la ilaha illallah amen mun tra lati mo pe kini topic yen o national chairman mo bi lo bi pe kini topic ba don wa ba mi ti mo desi mo ni ah ni topic nitori lodo baba wa for the past 6 years lati fati ala tubo oni ah de ti koja aya meji for 6 years mo ti tori pe oni special inshallah next year I continue lati fati inshallah to dey pe ati e jade ade mo olohun si ni ko ba to alhamdulillah mo fe fun ani gift to ma ajmal What is more beautiful? أن تكون شخصا كمان كلما يتزور إليك الآخرون يبتسمون. كيلو دابو دي بي بو بو با تاما يان با سوكو دو دو ري كو با وان لين. What is more beautiful than that? لو دا تو بي. بي اه تما سوكو دو دو لا بجا يو رين جادي ما اجملو ذلك. كوسي دو ري وا تو بي. كوسي. الله أتدعو يا محمد صلى الله عليه وسلم اسمع جميلة ولو في جيل بابك أنت جميل أينما زرع جميلة ولو طال الوقوف به إن الجميلة ولو طال الوقوف به وليس يزده إلا الذي زرع ẹkún lọ́dọ̀ rẹ yíò rẹ̀ ní padà kódà kó o lè bí àbùkátà rẹ̀ fún ní wọ́ọ̀dọ̀ kẹ́kọ́ rẹ̀ yìí ìdáha ìlọ́lọ́ mọ́jẹ́ kó lọ lẹ́ntínú rẹ̀ ó tún wá bàjẹ́ sí ẹja fún anábì ní ọlọ́run bá musa wíńdọ̀ kan ṣé à ń pé musa àtọwọ́ musa ni fìràwọn ti perish fàràwọ̀ àtọwọ́ musa ni fìràwọn ti perish wọ́n ní Then the Musa fi ọ̀pọ̀ owó ẹ̀ ó fi la omi omi yẹn dẹ̀ pín sí méjì. That is the meaning exoterically. That is the meaning níta ní ẹ̀ka sọ kan pé literally meaning. But exoterical tí ẹ bá fẹ́ sọ nínú ọ̀pápọ̀ kì í ṣọ̀pá. The sincerity of the heart tí Musa ní ló fi nà báyìí. Lo fi la omi not what you hold physically but what you hold internally ìyẹn ní máa ń ṣiṣẹ́ musa la omi báyìí àwọn mẹsẹlẹtì wọn tẹlé musa lọ kìrọ́nà wọn sáré lọ kókùn bá wọn kókùn pa wọn ó fẹ́ pa wọn ni o kìrọ́nà wọn padà rí pé òun ò lè rí mọ mọ pé ikú ti dé omi tí wàá mú fìrọ́nà débi wọn ni yà musa àjẹrìndì. Gbọ́ Musa help me. Musa ni ìwọ. Gbogbo ẹranko ẹyẹ burú. Ṣé àwọn pé fìràwọ̀n náà burú? Tọ́.
muso se pelu to so yen tit for tat abi na but olorun ke se kan tit for tat ti ba man se be ni ko se nikan kan ti o le rin lori le mo o ka kulo man to o ka kulo mo ai ntun mi se ti o le ara ko ti ro o ja ki le mo bi o ka kulo mi la ilaha illallah ko to bo ni suru lo lo o ba la farada olorun an ba mo so pe istajaraka fir'aun falam tagis oni fir'aun amo tutu oni ko gba mu gba la istajara ilaha gis Allah ta te mi ni fir'aun ani ko long sha mu mi oni sha ku re la ilaha illallah ni ti ero ko ti sha ku fun mi ri to ti e le wa humble pe gba mi yin gba Allah e yo podo gbe ba nje lodo e ko je ko pa ko gbe ba nje lo pada ah ko mo Allah oni wali yolong kan adabi bi jokwa sallallahu alaihi wasallam e ba nyu bata sallallahu alaihi wasallam oni wali yolong ye onu lo pa ma ga wala ma fi fina raahu rasul fi al manam allah ba ki wa ku tati mo si adabi ba ri loju to allah wa ala allah bi ki lo ma se fun e se oni ha ko lo long down ju ni ko ki oni if I'm going to find you ko sabal loju to fon ko buda la to se ko ko ka ka kan be la ilaha illallah ko ka ka allah akbar wani lo ni ma nye ni kan le pe wa je na red ko wa lo le ba afa mi ye wani pe no ka so pe I'm sorry ni asa fu la na am that's the meaning okure ni ti ma ti se oni but yẹ́n pé kì í tán lára ọmọ ọba kó mọ̀ kú dáńsákì ẹ̀ṣẹ̀ yẹn tún lè gbé mi ní omi kí tún lọ bàyàn o wà ní nǹkan tó ṣe ni pé ó kú nílùú àwọn ọ̀daràn tó ń gbé lọ́ọ̀lú àwọn ẹni ọlọ́run tó bá ti kú níbi tí táwọn ọ̀daràn wà gbọ́n náà ní ọba kú wá gbúrò olùkọ́ pé ìlú yẹn gbogbo àwọn tó wà mẹ́ ẹni eré ni wọ́n bá ń lọ bó ṣe ń lọ ó kàn pọ̀ sẹ̀ ni wọ́n ní pé ẹ̀jẹ̀ nbà yín parí ìjà ó ní ìta ṣe ni pé àwọn distance ibi tó ti kú tó ti kagbẹ́ 100 meters níjọ́ nìyẹn náà tá ìgbẹ́ tó ti kú ó ti kú ó ti di ibi 60 meters ó rìn pé ó ti kú more than halfway from Algeria tó bá ìgbẹ́ 40 meters ẹgbẹ́ tẹ ó rìn pé ó sì wà nílùú àwọn èèyàn kó máa wọlé lọ ọba ọmọ sọ that is judgment kẹ́kiri bàtọ́ wá wọ́n fẹ́ṣù ẹ̀ kò tí ì dé 50 meters ọba but ọlọ́run èso bá fún mo bá dáadáa ọba àpọ̀ kẹ́kiri ọlọ́run kan sọ fún ẹlẹ́yìn gbà tó wà ní jáde ẹni pé sún ilẹ̀ jẹ́ kó sún mọ́ mi kí n lọ bí bíi dídìkọ̀ lọ ọba àkùnbẹ́rù first because of the internet pé I am sorry na ìdáhà ètò ọba ìṣẹ̀lẹ̀ àjẹmí ilẹ̀ ẹfun ọba ní ìṣẹ́jú márùn wá gba owó tó yẹ kọ́ gbà jíde kò sọ̀kọ́ ò mọ èjì ẹ̀yìn ọ̀dá ẹ̀mí ẹjẹ́ kí àwọn bàbá wọn kọ́bá ṣe ní kọ́mọ́kúndó bísmìlá ọ̀nọ́rẹ́bù máa yọ. Sọlẹ̀ ẹ̀dá lọ́dún tó rí. Iṣẹ́ tó ń gbé wa lọ́wọ́ gbé wa lọ́wọ́ ti àwọn átíìsì mi ní orúkọ ara mi èmi fi ₦10,000 sílẹ̀ báyìí. Èmi náà sọpọ́tẹ pẹ̀lú 10. Ogogo. Ogogo ₦5,000. Ọláyà Igwe ₦5,000. Igwe nìyẹn ₦5,000. Mi tẹ bẹ́ẹ̀ náà. Tẹ̀síwájú. Ìyáwẹ̀rò. Èlò ìyáwẹ̀rò. Ẹ ṣe ẹ̀gbọ́n mi. Rémi Ṣítàlè. Ṣítàlè.